kábíyèsí. kí ló ṣe ọmọ ló ṣe ṣèkìṣẹ ọmọ sì mú. I love it, girl. Baby, take care of that. Ògìjẹ mú ní wàá di rọ̀ mí lọ́rùn àti wàhálà wọ́n ní mo ṣe fi sàtì ìrágbádá chief akẹ́sìjáwé of Nigeria Sẹ́ríkí mẹ́sùn tó ti lù lọ. Wàzírí ìfìtìlẹ́ ti tilẹ̀ ká wá gbádùn mi gbọ́. mo ní ìjọ ń dààmú ẹ̀. ọ̀rọ̀ pé ní bọ́ọ̀sì wọ́n tẹ orí ẹ̀ tí mọ̀ gidi. tí ọmọ tó ṣe kábíyèsí á dá fún ìdarí wọn dàgbà kí ló dé tó máa ṣe rádaràda bí ẹran kánú báyìí náà. kábíyèsí kí ló ṣe é. èmi bìrù. kí ló tó dá wọlé bẹ́ẹ̀ yẹn. èwo rẹ̀ lè dáyé lẹ́yìn èwo rẹ̀ bí òkè tó bí. kí ló ṣẹlẹ̀. mo lè bí òkè tó bí ibodè ti. that's your mother ìyálàyà yín ló ń wò yẹn wo fi ní mọ́tò mi rè. kábíyèsí ẹ̀kọ́ ní kò tẹ̀ kọ́kọ́ kó lórí ìjòkó mi bẹ́ẹ̀ kí n jòkó sínú. ó ṣe máa dìde ó mọ̀ pé gbogbo ìgbádùn inú àyà kọ́ mú ló ń jẹ́ n tí ojú pátá dẹ̀ tó ojú òró lè tó láéláé we have topping life ló ń wò yìí. jẹ́ ń lé ẹ lẹ́yìn ọ̀rọ̀ náà kí n tó fà bọ̀ bá díẹ̀. kábíyèsí kábíyèsí wo lẹ́yìn náà tún tẹ́ irú ayé wo lẹ́yìn tẹ́ yìí sí. kí ló ń ṣe ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ti gùn bí fẹ́ǹsì ilé olówó báyìí ẹ sábà ní làákàyè mi ò láìkí bó ṣe ń ṣe yóò awo mi ò láìkí bó ṣe ń ṣe yìí ẹ̀yin kí ló ṣọmọdé yìí. ẹlẹ́ni kí wọ́n náà rọ sílẹ̀. bàbá ẹ stop na gbogbo ilé tẹ ok. tó bá yẹ pé ọmọ tó ṣe ni ọmọ yìí pé ọ ní àǹfààní àti àtijọ́pọ̀ ọ̀fẹ́ rìn ọjà wọ́n rẹ̀ ni. mo ní o má pariwo mọ́ ó dẹ̀ pariwo bí ẹ́ńjìnì fọ́gà how are you dare this boy is a gentle boy how are you á dà fún ẹ kí lọmọdé yìí ṣe gan. kábíyèsí ṣìnà ọmọkùnrin yìí aburú tọmọkùnrin yìí ń ṣe fún gbogbo abó òlu ó ju tèṣù lọ. But kábíyèsí ẹni yóò jọ ẹni tí ó ń ṣe ṣìnà náà looks gentle. torí òun lọmọ yẹn sọ yẹn girlfriend mi àjẹ́ ni ó mọ everything tó ń ṣẹlẹ̀ ó lé eléyìí ó gentle ilé kò ṣe ṣìnà. ẹni tó ń ṣe ṣìnà ò ní kọ́ sójú kábíyèsí jẹ́ẹ̀rí ojú rẹ̀ ni tẹ́ ẹ bá mọ etí tó ti pa ní ìlú kábíyèsí wọ́n dídì mẹ́jọ rẹ̀ wá fún mi nì ó tún wá dẹ̀wọ̀n lójú mi gbangba báyìí mi ọgbọ̀n ọ̀dá àfin wa lónìí á da ẹjọ́ rẹ̀ mí. dìde kó wọlé lọ ní tiẹ̀. kábíyèsí kí n wọlé lọ. àní kí ló tún fẹ́ máa ṣe. wọlé lọ kábíyèsí. kí ló ṣe ọmọ ló ṣe ṣèkìṣẹ ọmọ sì mú. bá dé deputy quarter awu kí ló mú wọn nítorí. tẹ́ẹ̀rí ní tí ọmọkùnrin yìí dẹ́wò tí mi mú wá bí gangan gbogbo àwọn tí ń kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí sì ń lọ́mú wọn lóyún lọ bẹ́ẹ̀ ẹ̀rù ìgbà pé ńlọrẹ̀ kì í ńlọ́wọ́ wọn lóyún lọ bẹ́ẹ̀ gbogbo àwọn tí ń kọjá kókàn èèyàn kan kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ látàn ọ̀tún àfaragbá ọ̀dágun. oríwèrè ojú ẹ̀ débi ṣe para tó yín ló bí jẹ́ gan fọ́ ó ṣe kí ni. ó mú lóyún àwọn ọmọ lẹ́jẹ̀kẹsẹ̀ dùn. a máa ṣèdájọ́ eléyìí.